Àgbà ọba Adétọ̀nà Àwùjalẹ̀ níjẹ̀bú Òde Ìjẹ̀bú Òde Àjàgbálúra arẹ́rẹ́ rúru arúru rárá Ìjẹ̀bú ọmọ alárẹ̀ The Afinjadiara in Idowa Ijebu was filled with enthusiasm as members of the biggest Fusengbuwa ruling house, but from different royal families and loyal to Otunba Abdulateef Oweyemi, gathered for their general meeting to discuss issues affecting the family, as well put machinery in motion to ensure seamless elections of Awujale's successor process by the ruling house. The Olori Otunba Abdulateef Oweyemi, while welcoming members of the big family, emphasized the importance of unity and prayers for the task ahead to be successful. Ó dá sí méjì o kí gbogbo wa fetí sílẹ̀ tí nǹkan tá ti ṣe wá sí ìpàdé ilé ni rèé. Ó dá sí méjì. Ṣùgbọ́n méjì ni àti mọ ọba ń sẹ̀ yìí. Èyí tí ìjọba máa tẹ̀lé inú ẹ̀ àti ìmọ̀. Ìkan ni pé kí àwọn ọmọ ọba lọ jókòó láàrin ilé wọn kàn mú orúkọ yàn jáde ìyẹn ìkan. Ṣùgbọ́n láti nǹkan bíi ọgbọ̀n ọdún sẹ́yìn tí èmi ti ń rí wọn dẹ̀ kí n ṣe bẹ́ẹ̀ mọ́ mo dẹ̀ nírò pé ó lè jẹ́ pé bọ́dẹ̀ ṣe ń ṣe ń sẹ̀ yìí ló máa ṣe tiwa náà kí wọ́n ṣe máa ń ṣe Ministry of Chieftaincy láti Abẹ́òkúta local government chairman kọ̀wé sí àwọn ìdílé tí ọba kan o láàrin ìjọ mẹ́rìnlá ńkọ́ kàn ṣe ìpàdé gbangba lójú gbogbo ayé kọ́ ọmọ bá ṣe pàdé ń bẹ̀ kọ́ dẹ̀ máa yọwọ́ sókè èmi lágbájá mo fẹ́ kí Túndé ní kó jẹ Àwùjalẹ̀ ta ní fọwọ́ sí ẹnìkan sọ pé yes wọ́n á kọ́ ẹ̀kẹ́ tó ń lẹ̀ ta ló tún kù o wọ́n á ṣe yẹn títí tó bá jẹ́ oní ogún ní wọ́n morúkọ ẹ̀ lẹ̀ ó parí nìyẹn tó bá jẹ́ mẹ́jọ ó parí nìyẹn bàtà wọ́n á dẹ̀ sọ pé any further nomination tó bá sí mọ́ wọ́n á ní kàn ṣe closing prayer àti ìmọ̀ èyí tí ìjọba máa ní ká lò lọ́nà méjèèjì so ọwọ́ àlọ́ ń ṣe àdánwò àlọ́ ń sanwó sẹ́yìn àlọ́ ń ṣe owó ń bí a ṣe owó lọ́hùn mi ò mọ̀ bí ó máa wúlò bí ò ní wúlò fún ọ̀hún tó ń ṣe o a dẹ̀ ti ń gbọ́ oríṣiríṣi pé àwọn ọlọ́lá wọ́n ti ń gbé owó oríṣiríṣi wá sí ọ̀dọ̀ wa níjẹ̀bú ń bí tó dẹ̀ dì í sẹ́ pé business tó dẹ̀ dàtà jù níjẹ̀bú náà o ni pé mo lè fẹ́ ṣọba mo lè fẹ́ jọba. nǹkan tèmi sọ fún wọn yàn ni pé kẹ́ni kankan má lọ mú owó lọ torí pé ẹnì kankan ò lè rẹ̀ kankan lọ́wọ́ o ẹnikẹ́ni ò lè fẹ́ anybody jẹ ọba o àfọlọ́hun Olódùmarè o. Otunba Abdulateef Oweyemi appreciated the over 200 princes and princesses in attendance for their unwavering commitment to the present cause of selecting a new Awujale, pointed out that the meeting was also to update members on the process of selecting new Awujale after the expiration of 3-month period of mourning to the late Awujale. Orúkọ mi lágbájá, ìyá mi lọ́mọ ọba o, bàbá mi lọ́mọ ọba o. Ẹni tó bí bàbá mi ńkọ́ òun lọ́mọ ọba o. Ẹni tó bí bàbá mi ńkọ́ òun lọ́mọ ọba o. Títí ìran méje tó máa fi tòde ọ̀dọ̀ Fusengbuwa o, pé bẹ́ẹ̀ ló ń ti jáde wá o. Àdẹ̀kọ kí ló ti ṣe síjẹ̀bú? Kí ló ti ṣe sí Fusengbuwa Holy House? Kí ló dé plan láti ṣètò bá dépò ọba? A kọ sí pẹ̀lú. A tún wá sign ìwé ìlérí pé tí wọ́n bá mú ohun tí wọ́n máa fi ṣe àti mú ọba náà tó ń kọ́ ohunkóhun tí ẹbí bá ṣe ló máa fara mọ́. Òun ò ní competition síjọba, òun ò ní competition sẹ́nì kankan, òun ò ní lọ sí ilé ẹjọ́ pé òun pẹ̀jọ́ kankan o. Àti pé tí wọ́n bá fi òun jẹ ọba ńkọ́ ẹnikẹ́ni tó bá fi jẹ ọba ńkọ́ òun á gbé òun múra láti ràn lọ́wọ́ láti ṣàánú ẹ̀ láti ṣe ìrànlọ́wọ́ fún ní palace kí ìgbà ẹ̀ nǹkan kó lè dojú ti ọba tó ti jẹ lọ. Speaking further, Otunba Oweyemi reminded the gathering that although the late Awujale warned Awujale crown should not be for sale, notwithstanding, the stool will also be total free, suggested a fee for expressions of interest form and returning of the form. A ti ń gbọ́ oríṣiríṣi pé tí àwọn ìdílé Fusengbuwa tí wọ́n bá mọ́ba wọ́n á lọ sí ìdílé mi irọ́ ni o kò ní ṣe láéláé lágbára náà kò ní ṣe láéláé torí pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí ẹni wá máa kó a dẹ̀ máa ṣe pẹ̀lú rọrùn. Kí ló ṣe máa rí bẹ́ẹ̀ rí ni pé òtítọ́ la máa fi ṣe
nígbẹ́bọ̀dé ní sọ fẹ́ gbọ́n fò má dá àbúrò ẹ̀ náà ń ṣòmù tán rẹ̀ ààyè tí àbúrò ní òun ẹ̀ ní ẹ̀gbọ́n máa ní o kólukúlùkù lọ dilé ẹ̀mú dáadáa kó dẹ̀ tọ́jú ara ẹ̀ dáadáa torí oyè àtàfẹ́jẹ nǹkan kò ń ṣe oyè kékeré o ọ̀rọ̀ ọlọ́ba níbi kankan kọ́ kò ń ṣeré ọmọdé o ẹni tó bá jẹ́ pé kìrìsìtẹ́nì ni kó má jìnnà sí pásítọ̀ ẹ̀ o kó máa ṣàdúrà fún lójoojúmọ́ kó máa gbàwẹ̀ fún o kẹ́fù má mu kéèdì má dì í kẹ́fìbọ̀dì múra gan o kó dẹ̀ máa gbàdúrà ńgbà gbogbo o kó máa gbàdúrà o kẹ́fù má mu òun kó má lọ síwájú plẹ̀tì ọ̀fẹ́ gbé kórìn lẹ̀ ọlọ́run kó máa ṣọ́ gbogbo wa o torí pé kí ni wọ́n ní tó bá fẹ́ jọba ìlú gbogbo egun ló máa jó kò sí olóògùn tó ní jáde pété ló ń bẹ jàbẹ̀rẹ̀ má dá lóhùn mú nìkan lé tí n bá gbélé ìjọ méje wà gbúrò ẹ̀ so bó ṣe máa rí nìyẹn o kò ń ṣeré ọmọdé o kẹ́bọ̀dì yẹn ti gẹ́tì ara ẹ̀ rẹ́dí o so nǹkan tí a fẹ́ sọ náà nǹkan ní èyí nǹkan kò ju yẹn lọ o a ti decide pé láti sọ pé àmọ́ fẹ́ jọba o 250,000 naira péré nìyẹn o ṣùgbọ́n lẹ́yìn tí ẹni tó ń bá ti gbà níta kó dọ́kúmẹ̀ ránṣẹ́ sí owó tó máa dá candidate levy àti ìfàṣẹ sí o a ti ń gbọ́ oríṣiríṣi ìmọ̀ràn láti ibi kákàkiri àwọn míì nígbà tí wọ́n jọba ní ìlú kan ní Yorùbá yẹn náà 50 million náà dá ẹnìkankan dá àwọn kan 100 million àti ẹ̀ ti rí àwọn tó ń ná 200 million ní Ìjẹ̀bú-Òde nísẹ̀yìí láàrin oṣù kan wọ́n ń pín ráìsì wọ́n ń pín mọ́tò. This, however, opened the floor for members to also make their input. Oríṣiríṣi ìtàn orí burúkú ni wọ́n ń pa ṣùgbọ́n gẹ́gẹ́ bí olórí ẹbí tó jẹ́ pé tọ́lùkọ̀ wá balẹ̀ lórí afẹ́ èmi galábà ẹ jẹ́ ká tiẹ̀ ní template criterion wípé before you can set the tone gbọ́dọ̀ ní ọba yìí kì í ṣe ní owó like administrative experience ó ṣe pàtàkì jù ní Àwùjalẹ̀ ní gbogbo àgbáyé Àwùjalẹ̀ dúró ọlọ́ọ̀kẹ́lẹ́. ẹ jẹ́ àrùn dáadáa nídìílé wa ọba tó máa gbé Ìjẹ̀bú-Òde ká ọba tó máa dúró àná ọba káwọn ọba náà máa bẹ̀rù ẹ̀ jẹ́ ká wò ó dáadáa o. ṣe nípa ti owó yẹn ọ̀rọ̀ fi jọba ọlọ́run ló fi ẹ̀jẹ̀ jọba kí ọdún 200 billion tó wà níjọba kò jẹ́ ọ̀sẹ̀ ní kọ́kọ́ àjọba ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ lójú ìjà wo Ìjẹ̀bú-Òde léde káwọn ọmọ tó wà Ìjẹ̀bú-Òde tó fẹ́ tó ní ṣìkọ́ Ìjẹ̀bú-Òde yìí tó ti tún Ìjẹ̀bú-Òde ṣe tó kọ́ ní Ìjẹ̀bú-Òde tó ń tútù Ìjẹ̀bú-Òde ṣe tó ràn lọ́wọ́ tó bá dọ̀ba ó máa lọ́wọ́ lọ́wọ́ Ìjẹ̀bú-Òde o ìjà àdúrà dáadáa. Declaration that seven àwọn èèyàn ló ṣe o Alhaji Adigbero ló sign as commissioner for Western Chief Fusengbuwa. There is a commissioner in Ogun State today. Only Chiliola can change the importance. That's the more thing of any back. Let us find a way to unite. Tí wọ́n bá ṣe here. They are politicians. Àwọn èèyàn ti lọ bá bọ́ọ̀lù as I'm talking to you. Ọ̀rọ̀ aṣáájú lórí ọ̀rọ̀ gbàgbọ́. So what I'm trying to say, don't let us move on. After that August meeting, àwọn leaders wà bí àwọn leaders wà tó wà, they must find a way. Bàbá mi, mo bẹ̀ yín sá, don't let us move forward like that. There must be a way to meet, to find peace. Ìjọba ní 50 million wọ́n máa rà. Ìjọba ní 100 million they are ready to pay on that spot. But what if ọlọ́run jẹ́ kí àwọn sọ̀rọ̀? Ẹlòmíì lè yí march àṣàwùn jáde. Ó jẹ́ throughout raining ẹ̀ kó má dé ìlú lára. Owó yẹn ó fi ṣe. Ẹlòmíì lè má lówó yẹn lọ́wọ́. Ọ̀gbìn ọ̀ṣẹ́ kó má lùsùn tó bá sọ fún náà. Ó lè má lówó yẹn lọ́wọ́. Tó jẹ́ pé òun kọ̀kọ̀kọ̀kọ̀ lọ́wọ́ máa lò láti liberate Ìjẹ̀bú-Òde finally. Ẹ jẹ́ ká consider yẹn náà. Ẹ bá torí pé owó yẹn pọ̀. Wọ́n ti give suggestion pé olórí ẹbí ṣe sọ pé 10 million naira. It is still better. Tọ́ba ti mọ̀ pé wọn ò ní lè reverse ẹ̀.
ó yí wà òkè ẹni tó bá ń kò jẹ́ kó lọ wá ó sọ torí Àwùjalè lóòótọ́ kò ń ṣe òye kékeré ọ̀tá bá ti ń gbé lọ ẹ̀fẹ́ lé àwọn èèyàn ni. gbogbo ẹgbẹ́ tó kù kì í èmi tí mò ń sọ̀rọ̀ ànájà náà mò ń sùn ọmọ ọba ilé Ifá nágùsẹ̀bí Adébísí rẹ̀ gbàyè nàpò Adébísí bá fi ọba ilé Ifá iye mìíràn bí lè ṣùgbọ́n bó ti kàn nìkan ṣé a máa jọ fi kùdùkù ọ̀nà ọba mú ibẹ̀ lẹ́nu náà nífẹ̀ẹ́ sí. àwọn Ìjẹ̀bú kẹ̀tì fọ ẹ má bọ̀ tẹ̀ bá ń tọ́ dára jẹ́ o. wọ́n ní bẹ́ẹ̀ ló wọ́n lẹ́gbẹ̀ẹ́ wájú. gbogbo padà ẹ̀ láti ìbù ẹ̀ má padà ẹ̀ láti ìbù ẹ̀ má bọ̀ tẹ̀ o. aláàyè ẹ̀ má bọ̀ tẹ̀ ọkùnrin tó dára jẹ́. èmi ò tẹ̀lé ẹnìbọ̀dì kọ́ fún ọkàn méjì léṣe kan láti rí mọ́tẹ́jì láti rí pé o kẹ́mu fọmù tọ́ sí káwa pápá ṣe ọkùnrin èmi rọ́bà yìí kọ́ àbí mo kúrò ẹ ká wúra wa ẹ mẹ́ka ro owó dọ́kítà àpárọ̀ even tí somebody is a professor for this what is annual income it can never be more than 10 million àwọn tó jẹ́ head of institutions and even corporate organizations in London ṣé wọn sanwó ilé ṣé wọn ọ̀nà money school so how much do you want them to pay it's just ordinary cost so 10 million is a good and starting point in any way. If you don't take ẹni tí o bá lè ta agun gan kò lè jọba empathy you must have empathy and you must have integrity if not no then you must have a long-term vision to serve with compassion and humility. Thank you so much. bàbá wa ní pé tí ọmọdé ò bá bá abá bàbá àbá kẹ bàbá bá jẹ òkú lẹ́gbẹ̀ẹ́ bàbá òun náà ní wípé láti máa fi wá mọ́nà láti ìpínlẹ̀ gbogbo àwọn ìpínlẹ̀ bá lè ṣe bàbá wa tẹ́tí tó bọ̀ ìgbòjú sà láti jẹ́ pé kí ìpínlẹ̀ dúró torí pé kọ́rọ̀ ọba tó ṣẹlẹ̀ tó ẹ́ pé ìpínlẹ̀ ti dúró ìpínlẹ̀ yẹn làwọn ọ̀dọ́ làwọn ti fojú sùn láti ìpínlẹ̀ wa ní àwọn ìṣẹ̀lẹ̀ ẹ bá a ṣiṣẹ́ lórí ibẹ̀. ẹlẹ́ẹ̀kejì sà òun náà ni wípé gbogbo àwọn fractions tó wà kó má jẹ́ pé àwọn máa di lọ́tún ilé máa jòló sí i nítorí wípé ó kàn tí mẹ́sàn-án bá sọ pé ìbò kan ṣe ń gbà ó lè má gbàgbà pé mẹ́wàá ìdí nìyẹn ló ṣe jẹ́ pé ẹ máa lo òye ẹ̀yin àgbàlagbà sà nígbà mi àkìtàn ní láti wò pé báwo lè ṣe fẹ́ fa ọ̀tún mọ́ra òsì mọ́ra so that gbogbo àwọn decision náà bá ń tèkè bí kò ní máa padà máa jò tó bá jù ta. tí a bá ní afẹ́fowó ṣe èmi fúnra mi mo rí àwọn èèyàn kan lè pé $1 billion ní ẹ̀fọ́ àfẹ́ gbà. ṣùgbọ́n tí a bá ní wọ́n pé $1 billion lẹ̀ ṣé àdìta ẹ̀tọ́ wa àdìta bẹ́ẹ̀ tí màá kàn rọ owó ẹbí ni pé ọgbọ́n ìmọ̀ àti òye táwọn àgbàlagbà àwọn bàbá wa ibi tó ń pẹ̀gẹ̀ sí ibùdó bá lè wálé àpá mami ẹ má bínú ma ibùdó bá lè wálé ẹ jẹ́ kí ọmọdé yé mi kó kọ́ òun tó bá àwọn ọmọ tí ń jáde nínú ẹbí lọ pé ọlọ́run forí jù lábẹ́ ìṣá lọ nídìí ilé tí wọ́n lò 65 years ọmọ 70 years ń jáde nínú ẹbí tí wà dà ó yes àti láwọn tó ń pè wá ọmọ 70 years wọ́n ti fẹ́ jáde báwọn ọmọ fẹ́ contest mi lọ́mọ 70 years òní ní 100 ìwé má ṣì mí pa o fẹ́ kí lọ́mọ 70 years fẹ́ kí ló bá deliver tàbá wo láìsàn tó wà ní báyìí 70 years ni o gbogbo ètò kù ọlọ́run àlùbáríkà ni o ọlọ́run gbogbo alẹ́ mi gígùn. báwo wo láti bẹ̀rẹ̀ wá láti má fún àwọn tó wà lórí oyè yìí ní wàhálà ju bó ṣe yẹ lọ bá rọ̀ wọ́n kán tẹ̀lé ohun tí ẹni tí ó sọ̀rọ̀ yẹn tí wọ́n sọ kalẹ̀. ìdílé mẹ́rin náà lé oúnjẹ ọba ní ìdílé Fusengbuwa ìdílé oríṣiríṣi ti jẹ lẹ́ẹ̀mejì lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀mẹ́rin àwọn ìdílé kan dẹ̀ wá bẹ̀ tí wọ́n ti rí ìmọ̀kan jẹun tí ẹni tó sọ̀rọ̀ fẹ́yìn yẹn tó ń sọ̀rọ̀ lé lórí nìyẹn tó bá ṣe é ṣe a fẹ́ kí àwọn àgbààgbà wa wọ́n bá wa wò ó lóòótọ́ gbogbo wọn ló ti change yàtọ̀ sí tàtijọ́ o èyí tá à ń bá lọ yìí politics ti wọ̀ o a gbọ́dọ̀ ṣọ́ra nípa politics yẹn láti má jẹ́ kó dà wá rú. tẹ̀sán owó yẹn ẹ gbọ́dọ̀ kéré jù torí fọ ẹni máa jọba òun láti lè ṣe ságbàsúlà owó age community abẹ́rẹ́ sí
know, if you can't bring 10 million, 20 million, that's ìjọba. You know, that's the Awujale is the chief fundraiser to improve the community. So the first test is to see what you can bring out for yourself. So it's to see what you can bring out for yourself. I keep contribute. Then come and tell me. And Togoya, what he described, attributes of Awujale. And tí ò bá bẹ̀rẹ̀, bí màmá ṣe sọ, bẹ́ẹ̀ni. Tó dẹ̀ dá lójú pé òun jọ mọba, bẹ́ẹ̀ni. Orí fọ́ oríṣiríṣi àmúlùmálà wà láàrin wa. Wọ́n ti la gbẹ́rẹ́ sí. Ẹ má yẹ ká fi kábà sọ pé owó yẹn ló wà mọ́ important. Torí Awujale tó kù yìí náà nígbà tó lè 26 lè lè kò ní kọ́bọ̀. Orí èrè ló ti má rí. Owó ilẹ̀ gbogbo ẹ̀ ló fi ṣe kinní. Àwọn Awólọ́wọ̀ tó jẹ́ veterans wa gan kò sí ètò pé 30 nígbà kan wà ní àdéhùn administration. So tí ẹ bá fẹ́ lọ gbé owó sí 50 million àwọn àsáwọ̀ àwọn àìjà kẹ̀mọ́ wa lọ́wọ́ wọn ò dẹ̀ ní ìkan tó fẹ́ ṣe fún wa. So ṣe ẹ̀dẹ̀ rí mi nísìn àmì ìdẹ́nífẹ̀ẹ́ kankan tí àwọn the coming generation máa fi fẹ́ tó máa fi sọ pé I exclude àwọn. Torí ẹ tó jẹ́ 30 years nísìn bí ìmọ̀ bí tẹ́tí fẹ́ kó rí 10 million mi sọ pé ó kéré jù we can use that as a benchmark but not more than. So ká má dé exclude anybody. Ṣùgbọ́n pàdé mi fẹ́ bẹ eléyìí ni pé ìwé kan wà tí wọ́n ti ṣe gẹ́gẹ́ bí ẹnìkẹ́ni tó sọ̀rọ̀ lẹ́nu ní 1983 tó fi sọ wípé ìdí àdélòpọ̀. Ẹ máa gbọ́ Yorùbá ní ẹ̀rẹ́ o, ìdí àdélòpọ̀. Ẹ máa gbọ́ ẹ̀ṣẹ̀ sùúrù. Ṣé wọ́n pé àwọn mẹ́rin àwọn kan ti ń jẹ. Wọ́n lè gbẹ́ran méjìlá sínú ọbẹ̀. Kí ilé méjì wọ́n máa gbẹ́ran méjìlá yẹn. Kẹ́nu pé pàtàkì sí àwọn tó kù náà lè. Wọ́n tẹ̀mí máa sọ ní pé ẹ jẹ́ kí àwọn bàbá wa kan ṣe pé ilé wọn fẹ́ ṣe. Ìwọ́n ti ní kàn gba fọ́ọ̀mù. Wọ́n bá gba fọ́ọ̀mù wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Ọlọ́run ọba mú ọba jáde fún wa. Lójú tèmi is very easy to achieve. Ẹgbẹ̀rún ọ̀tọ̀ wọ́n lè wà. Wọ́n máa kọ history lórí subject matter ẹyọkan. Angu tí lágbájá ti ń kọ tiẹ̀. A yàtọ̀ síbi tí tàmẹ̀dù ti ń kọ tiẹ̀. A yàtọ̀ síbi tí làkàṣẹ́ ìgbé ti ń rí tiẹ̀. Ibi tí lámẹ́rí ti ń rí tiẹ̀ a yàtọ̀. Ṣùgbọ́n the same story náà ń sọ. Àwọn àgbààgbà ọ̀dẹ̀ kì í tán lórí ilẹ̀. Ẹni tó kọ tiẹ̀ tó parọ́ wọn á sọ fún un. Ẹni tó kọ tiẹ̀ tó sòótọ́ wọn á sọ fún un. Kò sí tó fẹ́ gbà lọ́wọ́ anybody. But the contradiction tí mo rí ni pé wọ́n ní jókòó má lọ àga má jókòó lẹ̀. Báwo la ti fẹ́ jókòó? Kí ni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Ipò Awùjalè ò kì í ṣe kò kékeré báwọn bàbá wa ṣe sọ. Mo tún gbọ́ pé a ní tako Awùjalè. It's a contradiction for me. I'm confused. Àtakò yìí ṣùgbọ́n olówó ló ń jẹ́ ọlọ́rọ̀ ló ń jẹ́ influential person ló ń jẹ́ bọ́tà àtà o. What ti ta ṣe ń bẹ̀ yẹn ni pé systematically àti screen a lot of people out. The olórí ẹbí Ọ̀túnba Abdulateef Oyemi and some prince and a princess, while expressing the satisfaction over the meeting, described it as apt and timely. Not to take any step concerning appointing a successor to late Oba Adetono until after October 12. I had to convince all the members of Fusengbuwa House, loyal to me and supporting me, not to take any action until the 15th of October, which is today. That's why they came today from all ruling houses. And I told them that there are two possibilities to the selection of an Awujale, and we don't know which one the government will opt for. One is to have nominations from the various units or the ruling house as a whole. The second one, which I think is very most common, is to convene a meeting of all interested parties who are members of the ruling house into a general meeting of the whole house
where every Orebitu will be present, and we would invite nominations from the floor for all possible candidates. After the first nomination, somebody will support it, and that name will go down. The second nomination will take place. Somebody will support it, and that name will go down. When the last person makes the last nomination, that will be the end of the meeting. There are going to be 2 documents you are going to fill. The detailed application form that will show wherever you have worked in your life, what colleges you have attended in your life, what positions you have held in your life, what you have done for the ruling house, what you have done for the palace, what you have done for Jebu land, and what you intend to do if you become the next Awujale. Then you now have the second copy document, candidate's irrevocable undertaking, where you will promise not to go to litigation with any Jebu son or daughter. Where will you go to say you are going to serve the ruling house, the Jebu land, and the Jebu Day in particular, and not rule for your own selfish interest alone. And also swear to an oath that if you are taken, you will serve diligently and honestly. But if you are not selected, you will join everybody of us in serving the person who is elected. It's good to be with the family, and the unity of the family is more important to me than any other thing. And by the grace of God, it started well and it's going to end well. We are making preparation for the next Awujale, and all things being equal, very soon we will know the next Awujale by the grace of God. The meeting also witnessed the acceptance of new members and their incarros into the Fusengbuwa ruling house. Wọ́n láti mú lẹ́rù o, a gbọ́dọ̀ fi kàn mí. Gbogbo wọn ní wọ́n láti mú sẹ́nu. O gbọ́dọ̀ gbèrò gbó jẹ. Olórí ẹbí pè mí, agbá kẹ̀kẹ́ wà, agbá kẹ̀kẹ́ wà. Bàbá, The new members expressed readiness to work together with Otunba Abdulateef Oyemi for the unity and progress of Fusengbuwa ruling house and Ijebu-Ode in general. The meeting highlighted the importance of unity, fairness, collaborative efforts, integrity, and dignity of Fusengbuwa family in the selection process of new Awujale. If not because of the demise of the Awujale, we will not have this problem. But because of the demise, assuming that we have been coming together right from Genesis, they have been calling every unit together. We have been having meetings. All this disorganization will not happen. But I believe and we trust all our elders that they are working towards that unity. And when the unity is established, to get the candidate, it is very simple. You know, it was a very robust meeting and timely because, as you know, it's just 3 months since our late monarch, Oba Sikiru Adetono, passed, and that season of mourning was observed. Now we roll up our sleeves and go to work.
because choosing a monarch, it's not a stroll in the park, as we say, it's hard work. And some of the guidelines that is going to guide the family, bringing people forward and choosing a candidate has been laid out for the first time so that we know how to navigate the process. The kingmakers are astute people. They know what to do. In the midst of the crowd, you may not necessarily understand. Go and look at their names. Ogbeni Oja, Okunowo, and so on and so forth. They're astute people. They're professionals. And we know and trust that they will use their professional yardstick to bring us a fit and able Awujale. I myself am a candidate. So how about that? Bàbá rẹ lónílẹ̀ kó má rìn máa yan. Bàbá rẹ lónílẹ̀ tó. Àràbà ń bí ọmọọba níjẹ̀bú òde. Ọ̀rọ̀ ọjọ́ mi ní àbúrò ẹni tó lóun làgbà ẹni. Ọ̀rọ̀ ọjọ́ mi ní ẹ̀rù ọba ni mo bà.